Àṣàkẹ́. ẹ bá ń ká l'Àṣàkẹ́ o. Àṣàkẹ́ Arẹ́mú Yèdùn. ẹ bá ń ká l'Àṣàkẹ́. Àpọ̀nbẹ̀pò rẹ̀ mèrè. ẹ bá ń ká l'Àṣàkẹ́. Àgùntàṣọ ló sì kẹ́mi. ẹ bá ń ká l'Àṣàkẹ́. Ojúkún rege alásàkẹ́ o. ẹ bá ń ká l'Àṣàkẹ́. Ọmọ ládẹjọ́ Ìkòyí ẹ̀sọ́ o. ó kú ọdún o. Ìkòyí ẹ̀sọ́ o. kúkẹ́ wọn jọ. Agbórógùn jomi agbórógùn jomi Ìkòyí ẹ̀sọ́ o. Ìkòyí ẹ̀sọ́ o. Àṣàkẹ́ Arẹ́mú. Ìkòyí ẹ̀sọ́ o. Agbórógùn jomi agbórógùn jomi Ìkòyí ẹ̀sọ́ o. Ẹnu lẹ́ni mọ̀ríbà fọlọ́wọ́n bọba tó ní máa rí wí. Sìkẹ́mi o Àṣàkẹ́ ọmọ ládẹjọ́ okú ọdún wọn kú Yèdùn pọ́dún ayọ̀ ló máa ń bá wọn ṣe. Agúnlẹ́yìn ijó àrẹwà lóbìnrin agùntàsọ̀lò àdọ́gbàjálẹ̀ bí irú ẹṣin. Àṣàkẹ́ o àmọ́ bí ọjọ́ ọmọlẹ́sẹ̀ bí ẹlẹ́rìí èyí fún jọ̀wọ́ mi ní ń kíhun. Àṣàkẹ́ Arẹ́mú o mo náà ti sọdún èyí náà wá ṣètẹ̀ mí sí. ìran lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún èyí èsè tiẹ̀ nínú afárá. àfìbòjọ́ ṣètì ẹ̀ nísàlẹ̀ èrún ṣètì wọn lágìyàn. ọba kẹsẹ̀ tiẹ̀ lókìtì bẹ́jọ láti mọ tiẹ̀ nínú àpà. Ṣìkẹ́mi Àṣàkẹ́ ṣètì ẹ̀ láàrin ọmọ adarí ń mo bọ́ ọ dúpẹ́. wàá dàgbà wà dògbò ọmọọmọ nífọdún èyí sáàṣẹ mọ́. Miss Ọ̀yọ́ State adára lẹ́wà obìnrin mo kí ọ dáadáa. mo pẹ́ wàá yẹ wàrà ni oníyàwó òkú ìgbà rẹ̀ sì dùn yọ ọlọ́run oníjó tán lágbára ọlọ́run ọba. kùyẹ́kùyẹ́ lẹ́dí ẹ̀jẹ̀ Ṣìkẹ́mi Àṣàkẹ́ mo ní wàá dàgbà wà dùnkù. ó ní fọjọ́ lọ́jọ́ lọ ògo orí oníwọ̀ òkùnkùn lágbára ọlọ́run ọba. ó wádìílé àwọn bàbá rẹ̀ ọmọ ládẹjọ́ Ṣìkẹ́mi Àṣàkẹ́ o. mo lọ́dọ̀ yọ Aláàfin òjò pọ́sẹ̀ kẹrẹmọ́dé ọmọ Àtìbà. ẹ̀sọ́ kò yí níyàn ọmọ gbọ̀nyùn yan bí lólú olóòtú ẹ̀gbọ́n máa lérí ikú kogun. gbogbo mọ́kànlẹ́kùn ogun ọmọ àbàtì ẹ̀yọ. Àṣàkẹ́ o ogun burú ní Ìkòyí ò délé ogun burú ní Ìkòyí ò pera wọn lóko. ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Olúkòyí wò mí gbé o. ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá ẹ̀yìn sún mí lọ. ọmọ ládẹjọ́ ogun bá yín ní gbẹ́dọ̀ lúgbọ́. ogun bá yín lánàá mọ́ ní ẹ̀dẹ̀ ìrù ọ̀nà. Àṣàkẹ́ Arẹ́mú ogun bá yín lórí ìrókò ní bàbá yín bá dolúgi. ọmọ gbẹ̀yìn ọmọ gbẹ̀yìn ọmọ gbẹ̀gbẹ̀ sídìí mẹ́sìn lẹ́yìn ẹsẹ̀ gbàgbà. kí jẹ́ kẹsẹ̀ Olúkòyí lè jẹ̀kù ẹsẹ̀ Olúkòyí fẹ́ jẹ̀kù àmọ́ mi ṣẹ̀kẹ́. Ṣìkẹ́mi o àrọ̀ ni ò gbélé Olúkòyí ò sinmi ogun. adájọ́ ní Ìkòyí nílé ẹgbẹ́. Àṣàkẹ́ o alágbọ́tà abiran ló fún wọn lọ sójú ogun. ogun pa wọn ní wọn kà á dọ̀ta. ẹ̀ǹdẹ́sùnlé ẹ̀ǹdẹ́sùnta èjì tó kù la rí mọ́ òun. léèjé pápó òde la fi ń kú fẹ́ yẹ mú jẹ́ kiri. ni wọ́n ẹ pé ikú balẹ̀ ikú jorí. àkàlà balẹ̀ wọ́n jẹ́ ẹ̀dọ̀. tẹ̀tẹ̀ rí ó tètè dé. bẹ́bí ńlọ balẹ̀ tó mú un fún akọni jẹ. ó kárẹ̀ láyé ọmọ àgbà tí kì í jẹ́rùn ọ̀tẹ̀. ọmọ gbélé gbẹgbẹ́ gbẹjù gbẹbàdàn gbẹlálùpọ̀n. ọ̀tọ̀ mọ́bì kan láàkí gbé o. nítorí kíni ẹbí nítorí ogun ni bàbá yín fi sí kiri. Ṣìkẹ́mi Àṣàkẹ́ o ọmọ ládẹjọ́ bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ̀ ni ó ti sọdún èyí náà wá ṣètẹ̀ mí sí. Àṣàkẹ́ Arẹ́mú mo náà mọ̀mọ́ ní kú máa lójú. ikú ló ń bẹ lóde mo yà á fọ ọrùn ní bá wà ẹ̀ bọ̀ wálé kò ní bá ẹ̀ nílé. lágbára àdániwáyé wọ́n ti sọdún èyí náà. ìgbà ọdún kan lágbára Olódùmarè ọba tó dá òsì. aládùúkẹ́lẹ̀ mi jẹ́ ọmọ ìyá mọ̀sán ti jẹ́ orí tó kẹ́. apẹ̀sẹ̀ bí ẹni láàyè ọmọ ládẹjọ́ Ṣìkẹ́mi Àṣàkẹ́ Àṣàkẹ́ Arẹ́mú àṣẹ ìsàmọ́dún o.